lọ́la abiyamọ ìrètí yeye Olúfúnkẹ́. Olúfúnkẹ́ ọlọ́jọ́ bí òní mọ̀ wò lọ mọ̀rọ̀ra máa fẹsẹ̀ lọ́kọ̀ kan òdìdí ọ̀nà. Ọmọdélẹ̀ bí òyìnbó ó rẹwà bí ọ̀lẹ̀lẹ̀ àwẹ̀. Fúdi èyí jẹ́ mọ́ kí ọlẹ́dẹ̀ gẹ̀ẹ́sì kò jàre. In as much that heteromonascularity of a Sanders article is mysterious. On this note, I facilitate with today's celebrant. God bless your new age, Olúfúnkẹ́, and may you never be relegated into a state of melancholy or gàgàtúàgà fiasco. Have the Lollapalooza baby celebration. And I wish you long life and prosperity. Mọ̀ wò lẹ̀ mọ̀rọ̀ra, mọ̀ fẹsẹ̀ lọ́kọ̀ọ̀kan ọlọ́jọ́ bí òní. Ọ̀rẹ́ Adéṣẹ̀wá ẹni rẹ̀. Olúfúnkẹ́, ebi wọn lọ́mọ ìsara àfọ̀tàmọ́dù. Gbogbo mọ̀ bá jà, gbogbo mọ̀ bá kólé bàbá tó bí ọlọ́mọ lọ. Ojúmọ́ kan èèmọ̀, ọ̀yẹ̀ kan èélà. Kí ọjà ìsara kó mọ́kànlá àfi tí wọ́n bá ná lọ́wọ́. Ọlọ́jọ́ bí òní káyé ló dára, kó lẹ́wà, kó ládùn. Láṣẹ Ọlọ́run ọba, ikú kan ò ní ọ̀pá ní kékeré, àrùn kan ò ní ọ̀gbẹ́gbẹ́. Ìwọ ló sọ mọ́ fáwọn òbí rẹ̀, happy birthday.